So e je ka gbo nti Saheed Shittu ganga fun ala re. So ohun ti o so ninu call ti o ba eni na so e je ka gbo. Pe eh be phone. Un te se o da laji. Eh boy. But Saheed se mi o so fun eni bi pe mo lazen jo ke mo wa ni hospital. Eh e wa hospital life oni life na leleyi ko da. Life oni life na leleyi no. Life on his life on his life. Okay. You can find a flight. Oro ti ore re Afa Al-Fulani ti gbogbo awon yan gbe kakiri nipa pe eni yi ji nkan kan so be de ni nipa pe awon yan gbe kakiri pe eni yi ji ago eni yi ji owo kan to Saheed Shittu se iwo ti gbagbe pe o wa nnu Genesis 15 yi so abo ti gbagbe pe ninu awon iwa gbigbo na ori re ati aileko to keko esin to si fe da sesin. By all means, on low five, they be pay. You are gonna if you are Jay and Shay, you should let you just be coming and be all right. Pay any he over by over by two. See you. What I want now when it's you, Jay and Shay should be or not. So, in Jay, when it's you, so fun, Lord Josie, pay any he, Shay, can ye? To an Jay Muslim at any Tay, Shay Muslim, Papa Jula, Mama Yava Muslim, though it's so kinny, Funtrasity based on mentality one. In Jay Otoro, a 4G law on one lorry program, or eh? If one daddy join, if she shagan, you are gonna, she let it be daddy. Ipe wo mani so ipe aileko ohun lo gbe debe but o se yen o kan fo jade be ni pe oro na o ni pile kankan to ti wa la todo e en Saheed Shittu so be ni pe oro na ko ti e ni pile kankan to gba wa lati odo re so awon muslimi to ti so fun tele ipe ni yi se nkan yi se ko ye ki wo se eto lori e ko se program lori e lati fi bo okun yen ko lorun re ipe to asise lo se o aimo kan lo gbe debe o aileko lo gbe debe o bẹ́ẹ̀dẹ̀ ni ó rí gbígbóná ìlẹ́kọ̀ọ́ òun ló sún ọ débi pé òun ló ń parọ́ mẹ́ni ẹlẹ́ni ohun tójú rẹ̀ ò tó tí mà rẹ̀ ò tó nítorí ohun tó sọ fáwọn mùsùlùmí lọ́jọ́ náà so ó kó nǹkan kí nǹkan sí wọn létí ni àwọn kó nǹkan kí nǹkan sí wọn lọ́kàn nípa ẹni ẹlẹ́ni tí ò ṣe tí wọn ó sì máa di rẹ̀ lónìí ń sìn lọ́wọ́ ẹ̀ṣẹ̀ jáde ló wá ń ṣe bíi good samaritan kan ló ń ṣe bíi ẹni ọlọ́run kan tó bẹ̀rù Allahu subhanahu wa ta'ala so tó bẹ̀rù tani tó bẹ̀rù Allahu subhanahu wa ta'ala so àwọn ẹni tó sọ fún lọ́jọ́ kìnìánà lórí ètò rẹ̀ to n pariwo kaakiri pe ni yi se bayi ni yi se bayi ni yi se bayi njo o ti so fun awon eyin yen na kodà bo ti e ja si pe wa teni ye ti jo pare leyin njo wa fi to awon to n leti njo fi seto njo se program lori e pe to in te so nigba baba nipa eni yi irole pa ma o ko ri be o awon kan ni won frame e o si wadi o latara eje ruru tin damu wo Saheed Shittu latara eje gbigbona tin damu e ohun lo gbe to fi paro meni yi o se leyin so o so fun won o kan fu jade ni o wan se bi eni kan to beru Allah subhanahu wa ta'ala o wan se kini o wan se bi enikan to beru Allah subhanahu wa ta'ala o tu wan pe yi nipa e ka wa ka wa ba ni pa mo re mo le re eh be phone ele ni je wa nu pa nu je ko te pa ti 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 lo wa ti ago ka ko ka da mo la o ko mo ma wo na se so eriba se oni ilo e ko sese ma bere lowo eni yi ipe ka ni won ba ti so fun e ipe ni yo jago ko re ji $10,000 se oni ilo e ko sese ma bere ko sese ma wadi iwo gana da ku problem na bo ti gbagbe ni iwo na wa nu fitina na njo ti so fun awon muslimi gbogbo aye to so fun be ni yi se kini njo ti so fun won ipe eni yo se o ko to wa ma gbe oro na si ipe boya awon eni yun gangan ni okun fa fitina tawon eyan fi ma to fi fanka iwo gangan lo kun fa fitina tawon eyan fi mo pe eni yi o se nkan bayi ti o de se lo to won gani Genesis e won gani Adam wo be to ye ko tan ra re fun gugu aye ipe to asise lo se o but gege bi ise re so iwo le so ba mi yen ko sayise ma so eh eh ko sa si ko lati so fa mi yen pe o sayise ma nti wo so eni eleni nikan lo wa lo nfa koda ton ton ba se gan bo te ja si pe o je bi so iwo gan na o elebi ni fun pe o wa gbe ohun to mo ipinle re to mo di re to wa di re o wa n gbe so fun awon muslimi loruko esin loruko kini loruko esin so so wa di apeju ohun to n se yi Saheed Shittu mo ni aya melo kan fe ninu Quran al-Karim ti mo fe fie fun we bi sapeju ohun to n se yi so o mo pe bayin sin wo ti fe yora re ko ninu oro yi be ni pe boya ko so ore nbe rara ti rara
beni pe boya o ti e contribute nkan kan sinu adanwo na ati fitina na rara ati rara bi be ko so wo bo shin shi gele yi wallahi be na ni sheitan na shin shi o bo ta lo be da so ngba sheitan ni so kama thali sheitan o da ege bi apejuwe sheitan is qala lil insani kfur ni ba ti sheitan ba so fun mi ni e pe shi kefiri pelu olohun wa ba di ota olohun wa ba ma gboro so olohun wa ba lenu sheun ta lo be da o fe falamma kafara ni ba to mi ni e ba wa shi kefiri ma wo ni gba to me ni ba wa se keferi ola inni bari ummink cheton so pe to emi ti yowo mi mo ti yo ese mi o cheton so pe ohun ti yowo ohun si ti se kini ohun ti yo ese ohun inni akhafu allah rabbul alamin ohun be ro olohun oba oba to da gbogbo aye parapata wallahi apejuwe ohun to nse ninu oro yi ni apejuwe re apejuwe iwo Saheed Shittu kankan ninu nse ninu oro yi ni tori awon muslimi to so fun wa yi pa sise lo se aileko lo gbe debe o si gboro so fun awon muslimi to wiwi kuwi sinu okan won to da si pe iwi kuwi so ku so lo so sinu okan won adanwo lo so sinu okan won lori oro eni yi o gbodo tan ra re o gbodo gbe wa lona yi pe o fe lo ogbon fun wa bo fe lo yi ko fun won na so won na gbodo so fun won yi pe to asise lo se o yi pe o wa di dada ni o ninu iwa omo ta tin be la re ti o ti tan gba yen niyan o o ye ko so be fun won na so ninu iwa ileko tin be la re niyan o to mo wu ka kiri o loruko esin o ye ko je ko yin won na but o je kele yiye won o wa nbe to na wa be ni pe o lowo ninu adanwo yen tele to re ja su pe ninu awon ogbon tarigi ati araba adanwo yen lo je adanwo idamu yen ninu re lo je to si gbodo yan na ne dada fami yen pe asise lo se so ai makan lo gbe ode be so ai leko lo gbe ode be sheitani o lo sun ode be so ai se be o ma fi wa jo sheitan nitori awon yen o si wa ton si mo gbe kaakiri pe ni yi se bayi latara yi pe won ti gbo lenu re iwo si ti fe dogbon yowo re ko nbe gege bi sheitan se man dogbon yowo re ko nu on to ba pa omo eniyan lase ko se lati fi se sofin olohun ke me fe le sheitan apeju ire da gege ba apeju e sheitan is qala lil insani kfur nimba to ba so fun mi ni pe omo eniyan se ke firi gbe olohun ya lai gboro so olohun ba allah subhanahu wa taala falamma kafar nimba to mi ni ba wa se ke firi gbe olohun ba leda qala inni bari'un minka ti to wa so fun mi ni to pa se fun pe ko se kefiri e wa so pe to ohun ti yo pa yo se ko nu oro re alama ri re o inni akhafu allah rabbul alamin imagine sheitan go mo so pe ohun be ro lo sheitan to n pa se bu fun yan so sheitan ti n pa se te won fi di ota olohun ba fun yan yo wa mo so pe ohun be ro lo iru re na ni won na se ba mu ninu oro to so pe lo oro re lojo na to so pe no ami yan gboro se kini ami yan gboro ami yan gboro be ro lo abi bo lo se wi wala wala ojo lepo mara won ni ti wo so fun gbogbo aye lori page e loruko ipe da wa lo nse loruko ipe ohun ba awon eleboja ti wo wa se to je ja si ko odo eni yi ni tin wo bo ti wo se nko bo lo se se si ori ibu ko le leyun Saheed Shittu ipo gbe iro teni kan o se teni kan o se ona teni kan o da won si pe wole sore eto re won so mo pe ba o si bere si gbe kaakiri o si jade wa so fun awon muslimi pada ipe rara wa sise ni o nkan kan be o ai leko lo gbe de be o wa di o so iwe isu tin be lara re to seku o na lo fi n se gbogbo to n se o jade ko so eleyi fun wa o jade ko we eleyi fun wa so ene leni lo wa n se pe fun ti wo se nko to re ja si wi pe nkan kan na ni pelu n te ni yi se to n gbe se pe si ejo link o link po mo yi ti wo na se o link po mo yi ti wo na jade to so fun gbogbo aye pe ni yo o se bayi o se bayi loruko pe da wa lo se loruko pe eko esin lo n ko awiyan pelu aimokan so to re mo se so pe apejuwe ohun to n se yi o da gege bi apejuwe sheitan kama thali sheitan o da gege bi irinse sheitan o da gege bi apejuwe sheitan is qala lil insani kfur ni gba ti sheitan ba so fun mi ni an ipe ro mi ni an se kefiri pe olohun ba to da falamma kafara ni gba ti o mi ni an ba wa se kefiri pe olohun ba ehn qala inni bari'un mink sheitan so pe ohun ti bo pa bo se ko nu oro re ohun o ma ri o ohun o ma n pa n to se o yo tun ma so fun to pe inni akhafu allah rabbul alamin ohun be ro olohun ba so iru re ni wona fe ma pretend se bi so mesalu keke mesali sheitan apejuwe re pelu ohun to fe se yi o da gege bi apejuwe sheitan ni so o ti da orisirisi nkan buruku nipa eni yi o ti da se mi awon muslimi lo kan ni
o ti da lo se mi awon muslimi lo kan ni ohun to le ri npa re no ohun to le ri ene ti dore fine agbogbe ti dore so ama awon muslimi to ti da are si won lokan lori eni yi so ni clear eni se agbogbe to wa ma fi sere be ni po lowo nu e se bon se man tuba ndin kan yen eh se bon se man tuba ni din kan yen ni awon gan ye ka awon gan na so fun eni ore re ohun o ye ko so fun pe awon eni te ti so fun pe kini ye se eto lori e dada ke so pe kini yo e mo npa re e n mo kankan npa re ni so e wan jo ntan ayin e jo nfira yin sere ore mi ni ore mi ni ore mi ni Saheed Shittu Olorun bo bi o lere o to ejo waju Olorun banjo mi la kiyama to ba lo tuba ko lo keko so o ro ejo loruko ipo fe se dawa so o ma paro ma wi yan ohun to ju re o to ohun ti ma re o gbe ohun te ko re o gbe o si ma paro ma won ohun to le re ohun to ju re o ti o toju ese re wa de ma paro e ma wi yan loruko ipo esin lo fe soro npa loruko ipo fe soro npa esin loruko ipo fe soro npa esin eh Allah bayra so fun al-Quran al-Karim ninu surah an-najmi Allah bayra so pe wa an laysa lil insani illa ma sa'a wa anna sa'yahu sawfa yura wa an laysa lil insani ko sin kankan fun mi ni illa ma sa'a afon to sherise afon to po sese lori e ni se on lo wa fun wa anna sa'yahu sawfa yura be de ni on to sherise yen a pada fi se kini a pada fi hanjo mi dal kiyama wa pada ri gbogbo e so wa pada ri gbogbo e to clear se iwa lo to mo pe ko sawadanu gbogbo iwa ipe ori to nwu ka kirun loruko ipe esin lo nse loruko ipe esin lo nse loruko ipe e ve defend esin o si mo paro ma mi yan hata awon oni bidia ko se yan kan to so pe ko paro ma won to ba fe soro won to ba ni ema nipa to fe fi fesi fun won ti isa imakan mu oro won dani loruko pelu e eyi to so papo mesin ko salaye fun ko salaye fami yan pe to anu la won eleyin se ko si mo ba ti e lo ko si mo gbaro ko lohun ba ma so e so ama ki lo kan ipe elu jindujindun oran won so kilo kan pelu jituji don ron won to gbe nkan yen na lo gbe de bi pe won pa ro ma won afa sunna ka kire in to gbe de bi pe won pa ro ma won afa sunna won ta fa ti wo fe ti tori re re ni kan lo se won iru iwa ileko iru iwa sheitan iwa ipo oke mo ti o ti so fa mi yan ka mi yan ma gbe ka kire o wa dogbon yora re ko nbe iru iwa won na lo gbe de bi pe won pa ro ma won afa sunna na so won to fe ti tori re ran afa ti wo won ta fa re ti tori e fe re ni kan lo se won o si gbe o si le melo mi loruko ipo fe defend won lori sunna na ni o iru re na lo se fun al-Fulani ore re o so e wa fe jo fe ma tara yin ni se be ni pe boya wo ti e mo nkan kan ni pare ni pinle so awon eni to ti so fun se ko ye ko pin won ni ko so fun pe to ah on ta jo so nigbati every three choro al-Fulani te so pe se ba o se bayi iro le pa ma o so ehn yo tun wa aslamu fun e so yo tun ronun fun e ju ko kan ma wa dogbon lo ko ma dogbon be ni pe o sinu e ko ma se bi sheitan nipa oro na kama sali sheitan ore ke ba ko juwe sheitan is qala lil insani kfur ni gba to so fun mi ni pe se keferi fa lamma kafar to mi ni ba wa se keferi to di ota olon sheitan ma so mun pe qala inni bari ummik yo ma so mun pe to emi ti bo gba bo se ku na lo re o inna khafu allah rabbul alamin emi be ro olon ba iru re ni iwo sayidi situ ve ma se nbi dafu dafu olon ba bo aye yo lo ri ju mi se dafu dafu ori dafu la ko dafu lo rawon iwa wo le te wo le te sayidi situ on to ba fi le mu e to n so fun eni yi pe ko ni da fe ni yi laye ko ni da fe ni yi lorun iwo na o ni pinnu e o ma di to fi ni pinnu e awon muslimi to so fun pe eni yi wu wa yi nigba to fi n so o ti clear e fun won o ti so fun pe eni yi o se o kan bara nu kaakiri pelu pe ejo n tura inu lori iro so o gbodo so fun awon muslimi ko se program lori e ko so fun awon muslimi aye pe to aileko lo gbe debe o ko ma binu iro ta won to gbe wa fun awon won ma binu irobu iroiro iro ti o so tonu e to gbe wa ba won o gbodo le so fun awon muslimi be ai je be ohun to so fun eni yi won na o ni pin be so won na se kini won na o ni pin be tori won na contribute sinu fitina na o si contribute sinu adanwo na then ni to contribute sinu adanwo won against to ba so pe ohun ya fere leyin bo ni tawon muslimi to ti so fun lagbaye to si ti gbo o se won tori iro lo gbe wa fun awon si ti ni lemi so awon ti ni lemi o gbodo wa clear ara re o gbodo wa so fun pe iro lo pa meni yi o o gbọdọ wa sọ fún wọn pé tọ òdodo kọ ló sọ fún wọn nípa ọrọ ẹni yìí o àìlẹkọọ ló gbé débẹ o tọ àìṣèwádìí òun ló gbé débẹ o bọtìgbà tí o ti sí nǹkan kan lẹ fún ẹ tó fẹ pírísẹǹtì fún àlùmọ yìí tó tó tayọ orí gbígbóná àwọn ọrọ alfàṣà tó àwọn ọrọ burúkú àwọn ọrọ rúnù àti irọ tó gbà tí o ti sí ẹkọ definitely o gbọdọ so mọ àwọn nǹkan kọọkan tó máa fi rí bi tó máa fi dàbí ẹni pé bọyá ìwọ náà ń rọrọ sọ àbò mo ni ko ti ba be dasi baba yi dasi mo ni ti ba dasi e ma ni ko se mo ni ba jawo e ti ko so wa wa yi bayi gbogbo e bo ti ko ti sa bu sa bu lari gbogbo e bo ti ko ti o ko ti o ko
So Zaheed Shittu on sami bayi pe gbogbo aye lo fe meni to sabosi fun Afigba Tosifebati Alfa. Iwo na sabosi fun won. Ta ba ti wa clear re. Dakun awon to so fun yin pe eni yi wu wa bayi nko wo ni so fun won yin pe aipe oriro gbe debe. Ti o ni sara ye fun won na ni. En Zaheed Shittu. O ni sara ye fun awon eni ti o paro fun. Awon eni to o paro fun on behalf of eni yi. Awon eni to fe gba stand loju won lori oro eni yi ngba to fi so. To fi wa mo enu debi pe eni yi wu wa yi ti o si wu. So ni so fa won na yi pe yoro dupa ni. Iwo na wa nna e ma yora re. Iwo na nbe nbe ma yora re tori iwo lo je ni se shaytan ti kini yen fi fanka lasiko na. Iwo lo je ni se isu ti nkan yen fi fanka so to fi go viral lasiko na. So kuda gbogbo eni ti ba nso gan lasiko yi so ninu oro re ni won ti mu tori inu re ni won ti gbo odo re ni won ti gbo. Odo re ni won ti se kini odo ni won ti gbo o de panda lori e dada. Lopo lopo. So ti o wa ni so fun wa ni. O ni so fun abi pe asise lo se o. I like all the way so any kind of bed in the comment section, you money like pay. Any kind of somebody pay, but when you have any 20 cool. So how many 20 cool this I had the shit to this often. So only, oh my gosh, she, and then you could see lower. Way by you see. So it didn't have his own go to buffet, so call Niman come to buffet. So go to buy the first, so call soap up or messing along over. Go shaking a good niche of a messing along over. But 8 o'clock no color I see in the banana, cases along over now. Would it be born last time? So ati inu fufu lasan on lo gbe la Saheed Shittu debe on lo se kini on lo fa Saheed Shittu debi ti o de yen to fi lo wu wa yen so to fi lo wu wa yen ti gbogbo aye ba fe meni to sabosi Afigba Tosifebati awon muslimi ti wo wa so fun gba na yi pe ni yi se nkan bayi ti o de se nko ti kan yen wa ma woran wa ma so nkan kan lori re a o je jon waju Allah subhanahu wa ta'ala a pe juwe re ninu Qur'anul Karim gege bi Allah ba yada shi shalayi fun wa ipe irun awon ni ton ba ni ru wa re yi won da bi shaytan kamathali shaytan o da ege bi shaytan oda ege bi kini oda ege bi shaytan iru wa ton wu yi oda ege bi wa shaytan if qala lil insani kfur ni gba ti shaytan ba so fun mi ni pe se keferi iwo ni se won lo gbe ni o si ti o man kankan pa re pelori bigbona ati inu ruru o lo gbe wa fawon muslimi o so si won lemi so o so are si won lokan nipa eni eleni nipa eni eleni so apeju e ga bi shaytan ti man so fawon yen pe to e se keferi pe lolon falamma kafara ni gba ta won ba wa se keferi tan qala inni bari'u mink won wa ma so pe to se to wa ma so pe ohun ti bo pa bo se ko nu ala ma ni yo ohun mo kan kan gba won dan se o eh eh inni akhafu Allah rabbil alamin hatta yo tuma so fun won pe ohun be ro Olorun ba to Allah ba da wa so pe fa kana aakibatuhuma annahuma fi an-nar igbe yin awon mejeji ateni ti shaytan ateni ti shaytan so fun pe ikfur ateni ti shaytan so fun pe ukfur se keferi ati shaytan to so fun awon yin pe ukfur so e se keferi to eh eh awon mejeji igbe yin won ati bi ton pada si inu nani so inu nani beyin won khalidaini fiha bele no ma bembe ro gbere wa zalika jazaa'u zalimin so esan awon alabosi ohun niyan to ron ba ma san fa awon alabosi so iwo to ti paro meni yi to ti se kofu fe ni o ti le kon teni yo se fun eni yi lojo to ti pe o si ti so sinu okan awon muslimi pe ni yi se nkan bayi o wa nse so fun won loni yi pe eni to sabosi Afigba Tosifebati gbugba ife ma iwo gan na nbe nu awon eni to npin re awon muslimi to ti so sin won lemi bo lo se fe soro won je ki won ma yi pe eni bi na ni wona ke ise ni uni kan eni bi eyan buruku na ni wo Saheed Shittu na so eyan buruku kan loto ni wo na ini ise isu kan loto ni wo na lori oro so bo si se ma nse fami yan kakiri ni e ata awon affairs nkan se fun wa na so o se fun wa ta ba be lo re ni sin pe ibo ni e ri pe won fun afakorede Yunus se komedi Yunus ibo ni e ri pe won fun wa ni owo ko yi prison o le ri mu wa fun wa the same thing to pa ma semi ro to pa ma ore re ni e loruko pe ara kan to aranta o fe gbarata fesin o si keko so o fe gbarata fesin ko dasesin pelu itara o si keko o si kewu o si fe dasi gbogbo e eh ko si ko ma towo bo egun na o gboro tese bo egun be de ni o gboro fori gbanu tori o keko o si fe dasi gbogbo e so o si fe se kini o si fe dasi gbogbo e so na si ha temi fun Saheed Shittu ohun na ni pe ko be ro Olorun ba Allah subhanahu wa ta'ala Allah ba yada so fun anu Qur'anul Karim ninu suratul hashr taati ka ke ufun Allah ba yada so fun pe ya ayyuhal ladhina amanu ayyul gbagbo dodo ittaqullah ebiru Allah wal tanzur nafsum ma qaddamat lighad bede ni ke mi kokan ko wo ye si ohun to fe pese da ola wal tanzur nafsum ma qaddamat lighad ke mi kokan si wo ye si ohun to fe pe palese ohun to fe palese di ola re ola wo ke ma so ola yi tin be nwaju wa ta nwo yo so ola temi ati ta jo mo in ta se kini ohun ta ri lere nbe
Afigba ta ba to debe on ta lo ba le da soro ni pa pe ka pese kale fun ni je lara on to fe mo pese kale fal ki a mo re re na am ore re fori join e ti yanju re agbo toye o da be amma awon muslimi to ti so isoku so si won lokan ko se o fe se bo se ma fi won gba game ni lori pe be ni pe boya o mo kankan gba re tele side shitu. So the best if any pe ko je kun amma yi pe asise lo se o asise lo se o o mo npa kini yi ni o be de ni ehn I leko ohun lo gbe de be o iwo ro pe boya oro esin lo fe so o to fi lo ko ra re sinu fitina yi o oro esin si ko o paro meni eleni ni o so kini e ri iro to pa meni eleni bi ni mo dire fun o la ade fi oro mo se fun oro yi mo se fun mo ti mo ti mo ti e ma wo the same thing to se fun Al-Fulani the same thing to se lori case ti o n fe ma se be pe boya eyan dada lohun lori e the same thing yen na lo se nbi iwa ileko yen ara gbigbona itara yen ohun lo gbe debi to tun se yi na so today la se so fin pe e ma awe yi e sora fun fa wallahi alazim na won ton tetigba we e bo se fi la ka yin se lori oro yen ko so fin pe ohun je bi nbe ko so fin pe ohun ni 40 nbe ohun wan present e sin nbe ni pe ohun o mo kankan pare tele gbogbo yen sin entertain yen sin tetigbo e na e mo fe ki a mo yen mo fi ta knockout yen tetigbo so eyin ten tetigbo lori aiberu olohun oba yen na e mo fe ki a mo yen ta knockout so e ma fa ki a ma yin sere the same thing to se fun lo roro Al-Fulani e to n se be ni pe bo won mo kankan pare ma the same thing na lo se nbi nkan kan na yen na lo se nbi ko leri lori on to so nbi ko ni eri kan eri kekere kan bayi ko ni gege bi o se leri kankan lori on Al-Fulani se ngba na to ngbe kakiri ti won pretend lo ni be ni pe won mo kankan pare in se bi saint in se bi innocent in se be ni to da nkan mo npa in se be ni to da nkan mo npa e je ka bo se fa bo to e ma gba o ma ko so ma so ma so e ta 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 ma so ma so owo ye opun ye wa ni won bi won fun se po je fun debt won wa ma ma fun ya se ki ya re ya ta iru won wa de ko ta lati wa lati wa e tu se ah awu yo wa to gba fun mo re o o da won lo wa o ko ba je to ka won wo se o ti se ko se si da won wa to wa to wa to le se o le se won ko fun ko fun wa ba ni ba awon lo mi o lo to se le e mo to se le ko fun ni ko le se ni se ni exactly what is Saheed Shittu se nbi te ba bere lo Saheed Shittu ipe kini e ri ohun to so yi kini e ri ohun to se yi nipa ipe owo ti won paro re ma 500 naira ti n se owo iko yi prison ipe afa kan ni won gbe fun to yato sa 500 naira ipe ngba ti won fi n paro owo yen ma 500 naira o afa lagbaja ni won gbowo yi fun se komo iri yunus ni won gbowo yi fun te ba bere lo Saheed Shittu pe kini e ri pe afa korede yunus ni won gbowo yi fun wallahi bi o se le ri e ri fun yin lori ti case afa Al-Fulani ti won rora n dodge be ni pe won o ni kankan nu e won o ma nkankan won o david na kankan le nu e tele be na ni o se le ri fun yin lori eleyi wallahi alazim be na ni o se le ri fun yin lori eleyi kẹ́rì bá mọ ibi tí àwọn èèyàn àdánwò dé wàláhìí àdánwò dá ní Saheed Shittu yìí so èèyàn burúkú tán yányá pátápátá yányá ẹ̀hún ní Saheed Shittu yìí wàláhìí àdánwò so àìfarabalẹ̀ ara gbígbóná ó ti bá tiẹ̀ jẹ́ so kásá tara ká tara káwọn èèyàn ṣáàrí pé ẹ̀hìn kìíní ti ẹ̀ta ó ti ẹ̀ta wá lára àwọn náà ti ẹ̀dá sí ó ti dá ilé ayé rẹ̀ rú bẹ́ẹ̀ ṣé ń wòye ó ti dá lámà rẹ̀ rú gan lórí ọ̀rọ̀ ti Afa Al-Fulani tó parọ́ rẹ̀ mọ́ wọn ń gbà yẹn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni pé èèyàn rí ni òun fún yín sìn lórí savior so bẹ́ẹ̀ náà ni ò ṣe lè rẹ́rìí fún yín lórí eléyìí mo mélé yìí wá láti yá sí pé kí ni bá a fi ṣàpèjúwe very simple analysis nínú ọdún yìí ni Saheed Shittu ṣe léyìí o ẹ mọ̀ pé ti Al-Fulani ti pẹ́ títí ṣe àbí tó dẹ̀ ti ṣe so ẹ̀hẹ́n nínú ọdún yìí wá ni Saheed Shittu ṣe léyìí so ìgbà tí Al-Fulani ń bẹ lọ́rùn rẹ̀ gbingbingbin tó ti húkẹ̀ lọ́rùn gbingbingbin so ìgbọ̀n náà ló tún ń ronú láti máa torí bọnú àwọn wàhálà mi bí irú ètò tọrùn rẹ bọyìí so but ẹ mọ àwọn olùmẹsìn kẹlọba ẹdà kó bá ní ṣe dáadáa fáwọn olùmẹsìn tòdodo so àwọn tiwọn ní àwọn nǹkan tí wọn mójútó ta ọrọ Saheed Shittu tọrọ ẹwọn ṣe ráàyè jókòó tì láti máa sọ pé báyà àwọn ò fi ọwọ òfin gbé àwọn kan wò ń wòye pé so àìlẹkọ ní dààmú ẹ so ìwọ ọmọ àtà yẹn sì wà lára ẹ so agbàdúrà fún kọlọmọ bá ṣàánú ẹ ni ó wà nípò ká ṣàdúrà fún kọlọmọ bá kó ṣàánú ẹ wọlọrun táwọn fi wòónù àìjẹ bẹẹ so bí ọrọ Al-Fulani ṣe wúkẹ lọrùn ó yẹ kéré yìí gánà ti wúkẹ lọrùn nítorí ẹni tí wọn parọ ohun tí Saheed Shittu parọ rẹ mẹnìkan yìí ẹni tí wọn parọ rẹ mọ tí wọn àdẹ gbé fún ẹnìyẹn ní ti dòdòdó but wọn parọ rẹ mọ ń tọ òun ni so ti ń ṣàfẹ́mìrẹ́ lẹ́à àwọn tí torí ohun tí Saheed Shittu parọ rẹ mẹ́lòmíì wọn tí torí rẹ fẹ́ gbé ẹni tó parọ rẹ mọ àwọn lọ sí ẹ̀wọ̀n tí ń ṣe jami adigunwa wọn tí torí rẹ fẹ́ ran jami adigunwa lọ sẹ́wọ̀n ní jami adigunwa tó parọ rẹ mọ àfẹ́mìrẹ́ lẹ́à so k
tell the one maybe decide she to do to do that, which is like a good Jewish idea. She don't like a Jewish thought. Kamathali shaitani is called an insanic for what I gave you shaitan. Niba to us of Armenia, if I shake a very well along by Falam Makafar, Niba to me never shake a very odd. You are so funny, anybody who mink on Papa was a good man, I'm a young woman, Kakani Pajamia, you a Armenia. So the same thing, this I decided to have my dog by Shadow and Fulani, you know. Benny Pepper, woman, Kakani Paddy, woman, David in a Kakalan, oh, Shadow or you know. Tin dog man sura re ko nbe te ba gbo nto so nbiba yi agboye gbogbo eyan lori oro yi gbogbo eni to gbo ngba na agboye won lori e ko seni kankan to gbo nkan mi ye to tayo yi pe owo ko yi prison ti won paro re ma afamre da tele yin ti tori re ntara so gbogbo eni to gbo nto ngboye ni pe afakore yinu se ni won gbe fun wallahi nto ngboye nu so ohun gan ni awon eni ti won gboro yi jade ohun gan awon na ko si ori oro alaimo kan wa yi ori oro ododo wa yi Ipe Afakore de Yunus collected Ikoyi prison money. So agboye gbogbo eni to gbo ngba na niyan. Agboye gbogbo eni to gbo ngba na niyan. O ti gbogbo awin yan gbo yin be niyan. So ohun ti gbogbo awin yan ti won gboro yin gba yen, ohun ti won se kini, ohun ti won gboye ninu oro alaimo kan wa yin niyan. Ninu oro lodo wa yin niyan. So ohun ti gbogbo yan gboye niyan. Ohun toro re de ko sinu niyan. Ipo wo Ikoyi prison o. Nigba ti won fi paro re ma Afamre da, ti jamia de won paro re ma Afamre da, se won ameni ti won pada gbe fun. So she won many talk about befun o so pe afakore de yunus won pada gbe fun sugbon pelu awon ete ati ogbogbon ade ati ti anyan ti side shitu man ro yi pe boya ohun ni to le ma fi yoro yoro o fi fi opolo awon eni to won entertain so o fi dororu ma won loju ti o fi jo ma be ni pe ohun to allege won fun niyan gege bo se fe fi ogbogbon da oro eleyi na ru be ni pe ohun o lowo kankan nu npinle na tele waras Irinse Esu to tobi kan ni Saheed Shittu je ninu adanwo ti awon eyan gbe sokan lori Afal Fulani so Irinse Esu kan ni Saheed Shittu je ninu fitina yen to si gboro clear e fayin muslimi ipe aimakan lo gbohun debe gege bo je so ipe aimakan ileko ife gbarata lori aimakan lori odo ohun lo gbe de bi gbogbo awon iranu eleyi so ohun lo gbe de gbogbo awon iranu eleyi atoro lo lo be da ko dakun ko ma sha so komasha baba to sona komasha baba to sona so won de na intention 30 boy mi kanu yin ni o to le mi se wan so eleyi wallahi alazim so e mi kanu yin to le mi se wa ba yin so eleyi ke gbe bayi mi le tin kankan lo e nikan ohun gan na fara e ni side shitu mo ti so fun na manu na yin fe wallahi alazim but al qiyama yin se pataki sin ju ke ma ru pe wa yin entertain ni pelu irolo atai makan atodo eh atai makan atodo eh ngba teyan wa paro fun yin tele o wa so fun yin pe eni yo ohun lo ji kini yo to te tun fun loko gan alfujago ohun lo fun alfulani loko yan Saheed Shittu lo fun alfulani loko yan ohun lo fun alfulani ni alfujago o ye ke be ro re pe se alfulani e se alfujago mani na o ohun te ke be lowo Saheed Shittu ni yan na o se ba ma wo ran be yo wa ma fopolo yin sere ni eh se bo ohun lo fun loko gbogbo yin le gbo na so o ye ke be lo re pe to se alfulani e se alfujago mani se won paro alfujago yen mo won ni so won wey kebe lo Saheed Shittu gbogbo nkan wa won na e wan fi la ka yin sere but boya elomi de nibe yen boya ke se pe boya alkiyama to hun lo hun wa lo hun ti tori re wa so lo hun ti tori re 130 bo Saheed Shittu so elomi de ke se tori alkiyama le lo hun ti tori re 130 bo Saheed Shittu so elomi kan fe wa re ni so elomi kan fe wa fi Saheed Shittu catch cruise nkan kan be so on ta elomi mba wa si be yen ni so on ta elomi se kini ti elomi mba wa si be yen ni so ai jebe eyan se wa ma paro ma awiyan fun yin te si ma reni tinu yin o ma dun ti o wa ma se be pe won o ma kankan pare ma eh ti o ma se be pe won o ma kankan pare ma to fe ma se bi o fe ma se bi senti lori e so e gboro bere lowo re ni o ipe kila awon idi to fi ja si poro yo fi ri be ma kila awon idi toro yo fi ri be yin e se mama so e gboro bere lowo Saheed Shittu ko se alaye fun yin lori e nitori o ti ju yin sinu okunkun oko yen yin ma o so o si gbodo oye yin ni o tori oye yin nigba ti fi npe ene leni ni alfujago ni isin ti o si alfujago ma to fe ma das be ni pe won o mo kankan pare e gbodo ma to nsele se ni yo ri be ma ni abibo eh ni wan so fun yin pe eh gbogbo aye fe ma eni to se abosi fun Afal Fulani iwo gan baba nla eni se abosi ni di oro na iwo gan adanwo nla buruku kan ni o adanwo eni se irise buruku